Almighty God, we are suffering. Have mercy. Enough is enough. Oh. Almighty God, hey, please have mercy. Sanu, Olorun yanu sanu. Ajebi, ajebi. Ah, ribi kakan sasi. Sugba ejo, ejo. Nitori oruko Jesu Christi. E sanu fun wa. E jara anugba. E sanu orileede wa. E sanu ebi wa. E sanu ijo Olorun. E sanu wa gege bi enikokan Olodumare. E sanu. E sanu. E sanu. Olorun iyanu e sanu. E so okunkun wa di manle. Olorun iyanu. Inira iti poju. Oludande e sanu. E foriji wa. E jo. E so okunkun wa di manle. Gbogbo awon to nte wa manle. Awon to nre wa je e sa sanu. Olorun Olodumare e sanu. Aje bi o. Aje bi o. Awa lo jebi o, awa lo jebi o, Olodumare ajebi. Awa la munu yin dun. O ni wahala fi de. Dipo ka ka so pe ah ejo. Nse la n so pe nbo l'Olorun n wa, nbo loju e wa. Ki lo de to wo gbogbo ile to n lo yi ti o se nkan baba ejo. E sa sanu o. E sanu o. E sanu Nigeria o Olodumare. E sanu orilede wa oga ogo e sanu orilede wa e sanu wa e sanu omode e sanu agba e sanu mekunu e sanu awon ti o nipa awon ti o loduran lowo oga ogo e sanu wa o eyin de kasoto na ni ran lowo wa o e sanu o Olodumare e sanu e sanu e sanu.